Laughing Oba Onibogun ti ilu Ibogun ni Ifo local government ati wipe Oba Ifakayode Adeshina Faluade Odun Ayinde Faluade ani kinikun oni fa to gbe jade oni fa e bi se mo inu wa dun lati ba won wa loni tori pe eni ni won pe odun marun lori alefu ababa won oba Ifakayode won ki se oju tutun oruko mi ni oba Kazim Adeshina Salami Oshobi ati Lumakun Ogun Waterside mo fe fi akoko iki alailua oba Kayode Faluade olu Ibogun ti ilu Ibogun pe oku orire ojo eni ni agbara Olorun emi wa se pupo odun laye oba Faluade o je oba kan to je pe gbogbo awo oba ani a lot of respect fun ohun fun are de kere o ma n pa owo kan pe keyan mo wa re ko ki se ebu o mo wa re bi anything en to ba de ti mo wa re gbogbo bi kibi to ba ti de ko ni te lagbara Olorun ko ni te ko de ni ti aso opolopo odun laye eleyi is just the beginning lagbara Olorun a ma se lugba kabesi alaye luwa mo tu congratulate elekan si wa se pupo odun laye lori ile alaye awa na la ma ba se iwo na la ma deba lagbara Olorun lola atileya nabi wa Muhammad sallallahu alaihi wasallam otunba baba jide alaide otunba bo wa ni gbogbo ma kun mi mo fi asko ki kabesi wa emi won to se 1 year to se 2 year to se 3 year to se 5 years lowo ba a se opolopo odun laye nino lanla one 10 years one 20 years one 30 one 50 years one se opolopo odun laye nino lanla emegungun atarafia Olorun ma do ti wo enu wa kalu wo oju oni ti wo won ti mo se ai ni mo se mo Olorun ni so won Olorun to ti ko Oloba ko ti so de eyan eni le mo lagbara Olorun lo so aju giga ni won ma ga Olorun wa pelu won. Congratulations the once again kabesi ade ape lori pata perese ni akoko ninu nti fa so fun wa oni orun mi la ni ka sope omo ekuji olohun o ni sope awon adebiti ni o se leni ni omo eku ka sope omo ejaji saye o so pe won o ni sope awon adegere ni o se leni ni omo eja emi nsope o mi o fi bi solore o npe ma sope o mi je fi bi solore tori orun mi la so fun wa oni ko si agbara kankan leyin Olorun ko si agbara kankan ti awon kan pe ni Olorun ti awon kan pe ni Olorun Oba Allah ti awon kan pe ni God ta kan pe ni Eledumare ikan soso ni baba ta n wi igba meje oruko lohun nikan ni ona ti o ba gba mo to le fi pe ni ko fi pe ki n korira ki n binu eyan ki de n gbeje won lo n gbeja re Rafiu Olawale Ajisa President Paralympics Federation of Nigeria mi wa ba oba wa yo mo ki o ku orire fun odun marun
ti won pe lori oye leni ki olorun obe lejuma re ko je ki emi won gun won pe laye kese kese asiko ti won yi ki lu ma roju ka bi amo obi ko ma bi were ka won agan bayi ko ma to wa labosi ki eri ti o ri se ko be si ri se ki aburu ko ma wo lu yi asiko oba wa to podun marun kan rere ikan odunun ni ko ma ba inu ilu yi be de lo ma ri asegun to lo ma fiyan si oludari o gbodo ma se nkan awo ariko se awo se apejuwe ngba ti lagbaja de lu yi o emi ni mo kokko gbe nkan be wo bi mo de si nse dola tori pe kini mo fe ki dagba soke rere ko wo inu ilu yi wa awon ti o ni ikawo dogba ka se fun won kinu won dun nibi on the 11 of this month awon opo arugbo adawun lola adun won ninu awon na sadua uru awon ebe ni sadua na ma se fun wa ilu ibo ko jade e je ko fowa fo luwa kai baba loke o ogun lo soruko ibogun o gbo ni le o ba lejo ibogun da adupe lowo e ayin yin agbe yin ga pe e je ki odun karun yi ko soju oba wa Ifakayode Faluade anikinikun ilu femi loye wa ka biesi o ka epe o ka epe o Oh, my God.